ayé tótó akámàrà ayé tótó akámàrà tótó ayé o akákàtú ẹni ọ̀rọ̀ nífẹ̀ẹ́. àwa aṣọ àwa àjọ. ibẹ̀ mi lè ní o. akọ́dà ayé mo máa ń ṣe bá o. ibà mi lè ní o. ẹ̀yin tó láyé mo máa ń ṣe bá o. ibà fún alára. mo wá rí ibà fún ajérò nífẹ̀ẹ́ o. ibà mi lè ní o. ẹ̀yin tó láyé mo máa ń ṣe bá o. gbẹ́gùnkùn tẹ̀rí gbáṣọ́ àṣìjúbà o. alákèmbákè onílòlókòbò kò nífẹ̀ẹ́ o oníníṣẹ̀ṣẹ̀ ọmọ awo onílọ́lọ́run bọ̀rùn o oníníṣẹ̀ṣẹ̀ ọmọ tún nífẹ̀ẹ́ o ní o orí ká tó ríru èní òtúndìwò yí ọdún mìíràn o. olórí olúwo gbogbo 10-16 yo ìtọ́jú àbíyè táyé o máa ṣètọ́jú àbíyè táyé o kó bá mi ṣètọ́jú àjẹmí kásímù o ṣètọ́jú ìdòwú ẹlẹ́ṣà ọ̀rọ̀ o orí ọmọ àpè náà làwọn kọ́ o òdèlé alára àwòpè àwọlé. Awolé ẹ máa ṣẹyẹ tí ó pọ̀ yóò fẹ́ o yóò fẹ́ o yóò fẹ́ o àfòfé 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 àfèmí àgbọ̀mọ̀lá ní koróyè. ọmọkùnrin adébó ní ẹ bá mi kàràmọ́ ẹ̀dọ́ o ó tún sọ pé kí ẹ bá mi kàràmọ́ ẹ̀dọ́ o ó tún sọ pé kí ẹ bá mi kàràmọ́ ẹ̀dọ́ ọpẹ́mọlú alágége jíra ṣókùn o máa bá ń tọ́jú ọpẹ́mọlú àjẹlílì lórílẹ̀ o ifá gbẹ̀yìn mo ní gbàmọ̀lẹ̀ àtúntẹ̀ ẹ̀yìn ṣe kéèké o ó ń sọ pé kí mọ̀lẹ̀ kó pa àwọn o ó dálé náà ké ó ń sọ pé kí mọ̀lẹ̀ kó pa àwọn o
eégún ó mú borí o. Ó daṣọ òrìṣà ó mú tiẹ̀ ta lábòyẹ̀ ó ọlá Ifá máa gbọ́ o. Àti àṣkárí àpènà ọ̀la àwọn ọmọ bí ó de ṣó o. Ìfọ́lẹ̀ ọ̀làdé mọ́ àyà níbẹ̀ yẹn o. Ifá kọ́láńkọ́ gbogbo alúmi ilẹ̀ fílẹ̀jọ. Gbogbo àpènà pápátá gbogbo ìmọ̀ àyàjú bẹ̀yìn ẹ̀yìn kọ̀ọ̀kan lẹ́ ń ṣẹgbẹ́ àtrẹ̀ lórílẹ̀ o. Ẹgbẹ́ àtrẹ̀ oníbàjẹ́ o. Ẹ sọ fáwọn tí ó gbọ́ o. Ọmọ gbẹ́yọ̀ ọmọrọ̀ lọ́jọ́ o. Pé ṣẹ̀ṣẹ̀ làgbà oyè nífẹ̀ẹ́ o. Ẹ sọ fáwọn tí ó gbọ́ o. Wípé ṣẹ̀ṣẹ̀ làgbà oyè nífẹ̀ẹ́ o. Ìṣẹ̀ṣẹ̀ làbà bọ́ kí a tó bọ́ mọ́lẹ̀. Ká tó bọ́ mọ́lẹ̀ nífẹ̀ẹ́ o. Nífẹ̀ẹ́ lákè. Nífẹ̀ẹ́ lóko nífẹ̀ẹ́ lọ́la. Òfi délé ọ̀rọ̀ gbọ́n lọ́mọ ògbóye o. Ògbóye lákè o. Ògbóye lóko, ògbóye lọ́la. Òfi délé ọ̀rọ̀ gbọ́n lọ́mọ ògbóye o. Ayé tótó. Akamara. Ayé tótó. Akamara. Tótó tó ayé o. Akákàtọ́ ní ara nífẹ̀ẹ́. Àwọ̀ aṣọ àwọ̀ àjọ. Aṣọ o.